Orúkọ mi ni Saba Adjoke. Iye gbogbo no gbọ́mọ̀ sí ìyá Àìdé lílu Ìpòbẹ́ lórí ètò yìí láwùjọ Ifẹ̀. Wọ́n tó ń pẹ̀lú ìyá Mikael. Ọmọ bíbí ìlú Ìwẹ̀rẹ̀ ni bàbá mi. Àmọ́ ìlú Ìpòbẹ́ ni bí mi sí. Ìyá mi li Gẹ̀ẹ́sì kan, Benin kan. Bàbá ìyá mi li Bàyàn. Ìyá mi li Àṣìgbóẹ̀lẹ̀. Ọmọ balẹ̀ o. Ọmọ ba mo wọ. Bí Jésù kò dé, ibi mo ṣe kékeré mi náà mo wọ yé, ibi on tọ́ mi dàgbà náà, ibẹ̀ náà ni ntọ́ yé. Ìlú Ìpòbẹ́ ni ládùúgbò Igbó Àjà. Ilé ìwé ọ̀nà ìṣẹ̀kọ́ ni mo lọ, ọ̀nà ìṣẹ̀kọ́ la máa ń pè nígbà náà. Ìjọ iná mi dùn jù lẹ́yẹ. Ìjọ yé mo rí kan li ìpalẹ̀ yé mo fún lélẹ̀. Mo gbé fẹ́ ìpalẹ̀ náà. Ẹ bá bí mi máa ṣàlàyé fún yín. Ìpalẹ̀ náà lè sọ fọ́ lí pé mo wáyé. Ọlọ́run ṣe mo bímọ kó fún yọmọ kò bí Ọlọ́run kó fún wọn náà. Ìjọ yọmọ mi bí ó fún lé ìpalẹ̀ mo lé lọmọ mo bí. Ìpalẹ̀ yẹn wọ́n gbé sérí ẹ̀ lọmọ yẹn wọ́n bí. Ọmọ wo lẹ bí? Mo bímọ mo bọ́ pẹ̀ mo bóbìnrin. Àwa kéré nígbà wẹ̀ ẹ̀rí nǹkan ní pọ̀ fún àwọn bàbá ọmọ mi pàápàá máa gbọ́ nídìí sí omi ní ìnàdàn mo fún ṣàṣìdán torí balẹ̀ mo fún lóyún àkọ́bí. Ń gbìyànjú àti ní òkìkí ju bí mo ní lọ àti ní ìbẹ̀rù Ọlọ́run ju bí mo ti ní lọ. Ń gbìyànjú sọ fọ́dún gbogbo wọn lè dé bá mi fún sọkọ́ ní kò mọ Jésù padà lẹ́yìn ẹ̀ ń gbìyànjú sọ fọ́dún kò mọ dé bá mi torí náà Kristẹni ní bí mi sí òun náà ní sí ń bá yí dídì sí. Ọ̀rọ̀ lákòlẹ̀ gbénu lé ṣé èyí gbogbo ọmọ mi ẹ̀yẹ́ ń bí Ọlọ́run kò ní ṣe wọn lọ́wọ́ ń ta mí ọmọ òkè wọ́n náà wọn níbẹ̀ oore mo ṣe lóore náà fẹ́ di mi mọ́ mi lọ́wọ́ àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lí oore ṣíṣe àsìkò náà oore ṣíṣe sú mi mo ní kò ní ṣòro mọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fọ́lí àsásíwájú àsásẹ́yìn mi mo dúpẹ́ sí fọ́lí kò já sí pàbò oore yìí mo ṣe yẹ ló fa ìjọyé náà mi bàjẹ́ jù fọ́lí Ọlọ́run ní kẹ́ mọ́ ìṣòro mo ṣe lè ṣòro tán fún kọ́dà àwọn èèyàn mi. Mo fẹ́ kí gbogbo olólùfẹ́ mi pátá láti òkè délẹ̀ ìfọ̀lì ìjọ náà nìyí o ọdún ọkọjá ilé ni mo wà ní bàbá Ìwàsílà Kásùmù Ìṣọ̀lá Àyìndé Tèmítẹ́ ló pè mí kálí wọn gbà mí sí ètò wọ́n sì gbà mí sí ètò yẹn mọ́ ń ṣe ní gbogbo ìjọsẹ̀ lọ́gọ́ méjì bí n kò bá ṣì gbogbo wọn yóò kí mi níjọ́ náà yẹ gbàdúrà mi ẹ̀yin pásítọ̀ ẹ̀yin wòlíì ẹ̀yin ìmáàmù gbogbo wa yẹ àdúrà yín gbà lérí mi mo wọ́n lọ́yẹ títí di ẹgogo yẹ ògo ní fún Jehovah lókè ọ̀run mo dúpẹ́ lọ́dọ̀ torí àdúrà yín wọn ló gbà lérí mi ni mo fi tọ́ rí ìjọ náà tó sọ pẹ́pẹ́pẹ́ nọ́nà ìlàlà náà ìkòsí náà ó wà títí mo fi tọ́ rí ìjọ ènì náà mi dùn lọ́dọ̀. Mo kí gbogbo wọn pátá wọlé ẹ mọ́ fún wọn sí ìyá Àìdé à ń gbádùn yín o ìyá Àìdé à ń gbádùn yín o ìyá Àìdé fọláṣì ẹ mọ́ ń jẹ́ ìkọ́mọ́ bíi pé ìyá Àìdé ẹ mọ́ fún wọn sí ẹ fún wọn mi kọ́lọ̀ nífẹ̀ẹ́ mi tó mi nífẹ̀ẹ́ yín. Saba Adjoke lórúkọ mi ìyá Mikael yẹ gbogbo onugbó wọ̀ sí ìyá Àìdé lílu Ìpòbẹ́ nọ́nà ètò láwùjọ Ìfẹ́ ọgọ́ 10 là ń bẹ́ẹ̀ ká ń parí lọ́gọ́ 11.